Ẹ ǹlẹ́ gbogbo ilé, ṣàlàáfíà lẹ wà? Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ṣé dáadáa ni Títílọpẹ́ bá yín lénìí? Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n sọ wípé bí ènìyàn ò bá ní ìwà ọmọlúàbí, ohun rere ló bọ́ sọnù mọ́ lọ́wọ́, kò kàn tí ì mọ̀ ni. Ìwà mi ni ìwà mi ni, bí mo ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tí ò bá ti lè gbà mí bẹ́ẹ̀ kó fi mí sílẹ̀, ìjọ́ wo ló fẹ́ ṣe yẹn dà? Nígbà tí o bá ń hùwà tí èèyàn kìíní, èèyàn kejì, èèyàn kẹta ti ń sọ fún ẹ wípé ìwà yìí ó kù díẹ̀ káàtó, o nílò láti yẹra ẹ̀ wò. Nígbà tí wọ́n bá ti ń sọ fún ẹ wípé ìwà yìí kò jọ ìwà ọmọlúàbí, o ní láti gbé yẹ̀ wò wípé kí ló ń ṣe gangan tí kò dáa. Àmọ́ nígbà tí o bá jókòó tó bá ń sọ wípé bí mo ṣe rí nìyẹn, ó ní tí a bá béèyàn, à ń túnra wa bí ni. Túnra ẹ bí, kó yíwọ̀ ẹ padà, kó túnwọ̀ ẹ ṣe. Ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Nígbà tí gbogbo àwọn ènìyàn tó bá wà láyìíká ẹ tí wọn ò bá lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀, tó bá yá wọn á fi ẹ́ sílẹ̀, wọn á bẹ̀rẹ̀ sí ní parọ́ fún ẹ. Wọn á máa sọ fún ẹ wípé ìwà ẹ ó dáa nítorí wípé ara ẹ ó kọ òótọ́ ọ̀rọ̀. Ẹni ayé ń ṣe òótọ́ nǹkan, ẹni ìwà ń jákulẹ̀ ló pọ̀ jù. Tún ìwà ẹ ṣe, ìwọ ọ̀rẹ́ mi, nítorí wípé ẹni tí kò bá ní ìwà ọmọlúàbí, ohun tó ṣe pàtàkì, ohun tó ṣe kókó, ohun ló ti bọ́ sọnù lọ́wọ́ ẹ̀, ó lè má tètè mọ̀ ni. Ó dìgbà, a ó ní pàdé ayọ̀. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀.